na gbongan mo dupe lowo yin e ku fe e ri ba ti se e ro ne gbe gba o porogodo aye oni ilu fun yin jo aye o si ni fe gba fun yin lo nje eh bi ni oba tan laso eje tan le kan na won si lo ku bayi ni bon ro o tu ku o gbogbo ohun ti mo fe o ku o e sanu mi e ma dake lori oro aye mi eyin le le se tokan mi le bale temi mi ogun ti won pe gbogbo eni o ku to fe se mi lanu e se mi awon ti won oni ti won fe se olohun da le yin lowo gbogbo eyin te ti se olohun ma ran yin lowo o ki po ju e tun le se fun mi eni kan soso o le gbe oro gbe si aye mi to le gba gbe ajaga orun mi ti o fun ye e daku mo be yin ni mo mo lore gbogbo iye ti se tele mo mo lore o e daku e gbon wa wo fun mi si o le atona yin o ni baje o awo ma wo ye o awo ma wo ye awa wo fowo lera o awo ma wo ye awa wo fowo lera o awo ma wo ye awo ma wo ye awo awa wo fowo lera o awo ma wo orukọ temi ni bantele olayinka gbogbo eyan mo si iya gbongan ogunna gbongan ise ere ori itage ati sinimo ni mo nse ogunna gbongan ngba won bere ise yi ba mi wa ni badan ti won ntaja lori eru odo egbon baba mi ti mo wa gbe iya yi po lopo lopo ti o se fenu so awon ara ilu wa ti won ba gbe oja lo badan won wa so fun ba mi pe iya ma nje omo yi e ma so pe tori pe ohun nikan ni iya re bi fun yin o omo yi ogbodo ku o ngba iya yi po ngbo iya mo ba sa mo sa lo badan njo won sa ko nlu baba mi koda ago marun daji ni mo ti banu oko tori bi ti oko tin duro tin gbero ibadan lo si ilu wa tin gbe ti ilu wa na lo si ibadan ojude awon family baba mi ni ije won ori mi gbogbo bi won se nwa mi laaro kutu won mo pe nu oko mo wa mo sa se de ibadan nu mo ba tun de ibadan mo dodo baba mi mo ba lo fi mi si bi olomo odo ndo ya ni oko ti mi n ba yen soro pe oko nkan kan o di ile ya kan ni won ba ni ire ile oko mo si kere ngba na ṣugbọn e mo pe teyan ba ti ga eyan e mo pe ohun ti dagba ni won se ni won fe fi mo foko nu won ba lo mu mi kuro nibi ti mo ti n se omo odo bi won se mu mi lo ti mo lenu pe tojo iyawo mi o fi pe emi ni o si ba won jangba ta ti won ba gbonje fun mi gbogbo oúnjẹ tí wọn gbé fún mi inú obì wọn ò tí mi sí ní njẹ ó sàn lọ bí ijọ mẹsànán mo bá ní ọdà o béèyàn bá sàn jẹun èèyàn máa ń ṣèbẹrẹ ni mo fẹ ṣèbẹrẹ wọn ṣe ṣí mi lẹ mo sá onú gbọ mo sá gbà kúdẹtì ni mo ti lọ jáde níbodè ni mo ṣe gbalé dúró ládé pọ lọnu o mo bá débẹ njọ náà gbogbo ìgbà mo sì ń wí bí ọkùnrin bá wò mí lẹẹmejì kò lè mójú nù mo sá ṣe délé ọgá dúró ládé pọ ni bó mo ti wá mo ní ìyá ni ń jẹ mí ilé yẹn lẹyìn mo sì fẹ máa ṣiṣẹ dúró ládé pọ lọgá mi àkọkọ lẹyìn ìgbà mo lo bí ọdún bíi mẹrin àbọ ó di yí pé mo ti ń gbéra tí mo ti ń ṣiṣẹ dáadáa lọdọ wọn séèjì sì ni gbogbo ìgbà náà bí wọn ṣe mú mi kúrò ń bẹ́ẹ̀ nu ẹnìkan ló mú mi kúrò pé kí n tún máa bọ̀ ní òṣogbo
ese mo pa won oga wa agba na ti won ba ri omo obin to da won ni fe file oga duro n ba mi soro pe fife mo a si se se mo yi pe ani beru oga laye jọun ki se sin to mo bi kita fo ga kankan mo emi na se keru nu ologun mo la lo wa sere njo na ni o ki sese hallu ni badan ni mo se wale laarin aji ti mo wa ko eru mi nu ti mo di oro ero osogbo da mo tun dodo kola ogunmola a tun se kerekere nlo bi odun mefa loga kola ogunmola ba ku mo se kuro egbon daddy mi kan si wa ni osogbo ni mo n gbe odo won bi baba adejo bi si ni omo kola ogunmola ti ma njohun ki won wa a n pe eniyan ni fidija omo se adejo bi na ni ohun lo sa wa mi kan ni owode lo ti wa ba mi bi mo se tun de odo baba oyin adejo binu kere ija fe se laarin wa mo tun lo odo ogungbe oga mi tun lo ogungbe mo lo bi odun meta nbe kin to tun pada baba omo mi ti mo wa fe lati aye igba duro lade po ni oga teacher ni sugbon aburo lo je fun eyin duro lade po ta ba ti nise won ma nwa si bade nbe lati nfera wa die die ko si saye pe e won ma ti mo ki won se iun to tun gbe mi de osogbo nu ni mo di yawo osogbo igba mo sa pada do osogbo ba se pari ija pelu baba adejo binu ogunabo isayin ati otun ni mi ilu ya mi ni sayin ilu baba mi lo tun ogunabo baba ni afenu le ile o fi su ti le o fi mo in le so tan mo ri ngbe ni ja mo ni gidi topo ta ba ni ka bere lati ale titi ti le la o fi mo oni se so tan ah oju mi ri debi pe o fe mu emi lo olodun lo ni ma wa laye lojo oni akoko iya je mi gan tori mo fi gba kan wi pe mi sise yen mo inu pe ka ma fi oriru apoti to je pe laarin bi osu merin meta mo le magun stage tin fi ma fi oriru apoti aso gbongudu I ma toju omo oga ma se gbogbo e gba mo de tun do mi ni rara mi mo e saba fi mi si ise sugbon ta ngba tolohun o seun agileye olohun ba nforiji atodo e ni olohun ti ni ki o ko dide ta ba ni ka ma so lato dola ni ko lu ye ke kini agileye ko olohun ba nforiji nigba ta se koto orun re tan won ti oju mi ri oju on kaluku ni ki ise mi nikan o a pari ise yen gele bayi ko to bi jo marun leyen mo ba sun le losan kan bi won se bere si ma lu mi ni oju orun ni won lu mi debi pe won lu mi debi pe pe emi le mi moro so bawo ni mo se mo ta je nse bawo mo se mo ta je nri olohun ni o ti je baba omo mi okun gba na ope olohun ope re pe o jade ti gbogbo ara mi gbogbo oju mi ti o se ri akuro lori iyun oju jo keta lo iya kan se wa ba mi ni egbe akoya legbe awon iru ise ti mo nse yi nisin bi mo ba dara po ma won ko si wahala oni leyin wi pe momo olohun emi o jo yin egbe kankan o se bere si gbogun ni ago mejila oru oru ni o wa njo won wa dadakun mo nsira ni faranda wa ni mo ti mo pe ma nwa to ba ti di nkan bi ago mejila mi ne ti morogun ibe ti ti nbo bayi emi ne ba bere lowo e pe nle o aba ngede eye sore sika eye to woju eye na du kile fe o mo se fe sha mi loju bi mo se da orogun bo ni apa bi mo ti da orogun bo iya yan jade mo titi to fi ku eyin e a tun lo
won pe kan ni itagumode ni eyin ilesa lohun ni a lo sise yi ngba ti a si fe lo bi ta ti fe sise ni nkan bi ago mewa ibi ti won se swan yi si igi la kan wa nbe atan wa nbe osan wa nbe ogede wa nbe agbalumo wa nbe a wa nlo omo kekere bayi ni baba ni a afi gba ti won tun de han yi won si jiya re omo ilu re to mu omo gbe obirin kekere dani in ba so fun pe gbegbegbe enu e sohun ba ni eh olu o si ri nkan to won o se omo re ni o jiya re omo kekere gbe yen ba nse ara mo sa adebi ta ti sise a sise bi mo se nda ese won bi ti won fun mi bayi ori fifo ta wish bo se bere nu ere ni awada ni awon momo de ke si kun arin wa ngba na gbogbo ohun ti o nkaluku ni ini won ma gbe jade bi gba won ba ma gbe ori mi ku nbe ti won ma gbe okuta si ti wa ho kotokotokotokoto opolo won riru eledumare ri o titi le mo an pe enikan lelejigbo inu wa awo ni oun ba lo nu gbo laaro ngba le mo o ba lo wa ewe yin ojoko ti olo o ti lo kini yen o ti kuna ki se pe o koju seyin bayi o wi o nfe mu nkan to fe fi ko kini yen ati olo atomo olo ati gbogbo ohun ti nlo feu o ri kankan mo abi gba won gbe mi do sogbo pada odo egbon baba mi opelope egbon baba mi ba ku gbe gbogbo ogbe ni ja ipe ni ja lorisirisi ko ta sibe o sugbon eje a fi mo be loni o kuna gbon leta si na o da bi pe ati koja 60 meji na lo mo gbajumo okun ya to bin olohun si fun mi adupe lodo olohun okuna gbon ah aluri ni o lati odo egbon baba mi won bi mi pe ni lati odo egbon baba mi to wo mi to bo la ko lo ba nforiji odo e mo ti di abo ese o ti da labo ese lulu ni tori obirin takutaku ni o buru oti kasi ni won ma npon iwa fi ese rin lati otu lo si okaka igba ti won fi ma nse oti ka yen bayi ni nse ru ni boya n ba gaju bayi lo sugbon eru po iya si po mo le ma ti je nkankan lataro bayi ti won mu mi ni mu eru tori pe iya mi eyo kan lo bi fun baba mi o fi lo orogun ni oje ma mi oduo okuna gbon adupe lodo olohun mo tun dupe fo olorun mi mo tun dupe fun eleda mi pe ko si mi loju ona olohun gbo iya ti mo ti je lateyin wa teyan ba ni ko hun fe inu le e a ni ko bi yi loni sugbon mo dupe ebe mi na tun ni igba to ko yen jade lodo ajileye tun se be o se rabaraba sugbon laipe yi lohun lohun de eni to lohun fi se gari tira mi ko lohun ma je ku opa koda lowo lowo ti mo wa bayi yi se ti gberaga o olohun ni kaye ma ri mi aye o si ma ni fe mi ati pe afori ti o da pupo olohun gbo iya teyin wa Olorun wa saanu mi. O wa se ore na la se pe ko Olorun wa se. Ibi te eyan e fori bo to je bi ile. Ko Olorun ko fun mi lemi mi gugu atalafia lati yori e. Okuna gbon. Awon ti nbo leyin atawon to nse lowo lowo bayi. Mu to sele ni pe ke eyan ni afarada. Ke eyan si ma po omode. Agbalagba ko ma pon le eyan ma hu agberaga pe mi mo to bayi to ra won to lo agberaga ni jokini ana
won ti wa le o gbogbo pokipo teyan ba wa laye yi o lore tori igba ti o ba fi pole abi pole fi le ti won ma so ti e si dada ti rere ewo ti won ma pe boya ilu oyibo mo pe le wo mi o sugbon en ti o ba ran mi lowo gbogbo mo dawo le ti mo fe se ti won ran mi lowo ile nwu mi o mo ti iko yori nwu mi temi na si ma fi ma to se serin sugbon le la koko gbogbo eni o ba to ba ro tolorun mo mi la ki won sanu mi ni ki won ro ti olorun mo mi lara ki won wo gba ti mo tin ba se yibo emi na kin le ni ope gidi iwaju olorun ni mo pe mo raye wa mo raye lo mo raye se gbogbo awon to ba fe se mi laanu ki won dakun olorun fi si won loka ki won le se gbogbo eni ti oja laanu wa ki ko ma pa won Ogunagbongan 08086-3099 08086-3099 Emi yin ama ni Emi ya gbon kan ma ni won ma ju bayi lo Awa ma re eni fe Olorun lara wa ni Olorun te ni fe re lara mi un e fi wo mi se laanu ke sanu mi se ri be eyan ba se agba we binu eni ba se aje ni ye binu sugbon ki se bi eyin olore mi o ki se bi eyin alaanu mi o e se